owó tòní lọ báyìí wípé bí ìyá ńlá bá gbéni sánlẹ̀ kékeré a máa gorí ẹni. Tí ìyá ńlá bá gbéni sánlẹ̀ kékeré a máa gorí ẹni. Owó yìí òwe ìkẹ́dùn ni, pàápàá jùlọ tí ẹ̀gbin kan tí ó yẹ kó gùnyàn tó bá gùnyàn lẹ́gbẹ̀ẹ́ tí ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti gùnyàn rárá, irú òwe bẹ́ẹ̀ ó máa ń jáde. Pàápàá jùlọ gbogbo alamọ tí wọ́n ń pè níyà, Ọlọ́run ní jẹ́ àjìyà, ìyà ò ní jẹ wá, torí pé kí ni ìyè jomi ọbẹ̀ lágbára lọ́wọ́ Elédùà. Àní jìyà nú ayé, àní jìyà lọ́wọ́ rẹ̀, àdẹ̀ ní jìyà lọ́wọ́ ọ̀tá. Tọ́ òwe bí ìyá ńlá bá gbéni sánlẹ̀ kékeré a máa gorí ẹni ní pé tọ̀ tí ìwọ̀sí kan bá ń gùnyàn lọ́wọ́, nípasẹ̀ ìwọ̀sí tí ń gùnyàn yẹn kí àwọn àsọmọgbè ìwọ̀sí kéékèèké kan ó tún wá máa rẹ́ni ńlá látàrí ìwọ̀sí ńlá kan tó ti múyàn mọ́lẹ̀ kí ẹ̀ wá wò pé àbẹ́ ìwà rí ni ọ̀ rárá lé rẹ lásán pé bóyá mọ̀sàìdá kábíyèsí ń bá mi wí lòun náà wá ń gbẹ́nu sọ̀rọ̀ tó wà ń sọ̀rọ̀ sàkàsàkà sí mi. Àbẹ́ ẹ̀rí bí yàrá bá mọ̀ gbé mi sọ́lẹ̀ kékeré náà mọ̀ tó yóò mọ̀ gorí ẹni. Mo rò pé àwọn èèyàn ti yé yín pẹ̀tọ̀ ẹgbẹ́ kan bá gùn yàn táwọn àsọmọgbè ẹ̀gbin tí ò tún yẹ kó gùn yàn tó wà tó ń gùn yàn látàrí ẹ̀gbin kan tó ti kọ́kọ́ gùn yàn tó ti mú yàn mọ́lẹ̀. Ẹgbẹ́ bí yàrá bá gbé mi sọ́lẹ̀ kékeré a máa gorí ẹni. Àsìkò yìí irú àwọn wọ̀nyí máa ń jáde. Agbára Ọlọ́run àníjọba àbísọ àrà lámọ̀dá ànídáràn irú ẹ̀ ń pa Yorùbá yìí ò lè parun torí àtẹ́lẹwọ́ báyìí là á bálà. Àwọn ọ̀gbẹ́ni tọkọ ẹ bá wa láì ẹ̀sí àfọ́lò ṣe é bí tòní sẹ́mi lórúkọ tẹ̀mí tẹ́lẹ̀ kà sí. Ó dìgbà kan náà ire o.